ẹkùn ẹyìn kò lè fún ká ẹ má bàa rí lóru. Lọ́gbà tí wọ́n sọ fún mi ń tàn bí pé ó dárọ̀ tí wọ́n lè lọ. Èmi ni mo ṣílẹ̀kùn ẹyìn kò lè fún ó lè mi fi jáde tèmi fi lọ ṣe ohun tí mo lọ ṣe. Èmi ni mo lọ jalè nílé arákùnrin lóòótọ́ lóòótọ́. Wá omi èmi tẹ́lẹ̀ o àbí bẹ́ẹ̀ kọ́ ó mọ̀ mí dáadáa bó ti fira mi hàn ẹ̀ láìmọye ìgbà. Ibo lo ropo ge wa? Bo lo ropo sun moju? Oga wa ile na sun moju. Ile ewe. Awon osin won ton fi lo ile na ma wa. Ile ewe lo sun moju. To ba de nu office ewa ba to sun lowo. Ibe lo wa. O wa nu office. Wo ore mi jo. Jo turu Olorun. Mo need the gold bag tutu. O ba je bag, o ba je bag. Ko sha ti je gold bag to tutu dada gold bag. E fe mi meta. Ma ni kon wa fun ni meta. Mi gbo mani ko fun ni meta ore bi o munu mi du gba kan si jo gba kan si gba kan si gba kan si jo a ma ja o a ma ja o gba kan si ore ore ya mo pere goldberg kan lo ma fun mi meta emi na ti fun yin credit kan looto e ma wori isoro aye yin gogan ma so fun yin te ba gbede alpha kan mú mi padà sísẹ torí máa ń ọnú ẹni o torí máa ń ọnú ẹni o kí ló ń ṣe léyìí wòran ó dàbí kúkúrú bọ ó dàbí olóńgbò dọ̀tún ọlọ́run àwọn ọkùnrin tó máa ń ṣe fáwọn ọlọ́pàá tó máa dúró báyìí tẹ́ ẹ máa ń wọ̀ wọ́n yẹn ṣé ẹ̀wọ̀n òun ni ẹ bá bàjọ́ ẹ èmi ní kí ìṣẹ́jọ́ mi èmi ní kí tó ọ̀dà pólísì ẹjọ́ ṣé máa rówó mi gbà padà. Emi le n bi ayo. Owo gari lowo wa. Eje ba mi gboga bibi ogbe kan da pada owo olowo ni o. Ga lopa. Oga lopa. Te ba re won bi mi si e ni bo. Ibo. E wo oga lopa pa mi danu eje nku eje nku. Eje nku bibi o na ma tun lawo orowo si eje nku. Oga so zinu office won sir yes sir inu office le sumoju sir. In case you have forgotten, let me introduce myself to you once again. My name is Don. You know Don too well. Momo, what if Toba come up with something else? You could be my pai. Yes, my life is unsafe. I owe you my pai now. Ati primary school lo ti pe mi ni ball. Ball si ta ni? Ball. Abi were ni gogo si. Papa gbo ipo ma so ni one. Olorun, ta ni mo se? Ko se ju mi mo try best mi sir. Se o ka ma se fun bobo. Ko ta e o se to mu je. Ti ke ni ba se lo lo. Eyin ti a ja fi bo mo ise lo fi bu je o. Okun. Okun ni wa. Okun ni mi o. Okun ni wa. Okay, olokun e, okun e. Ma fu o sinu lion. Ma ata ye bayi. Ni ma pa ya e. I think there is a mix-up somewhere. Ikun mi ku fe test mi fe won ko se ri. Bi le gba mo lowo yin. O pa mi ati. Ah, no be kill you. Ah, baba, mo de ma pa e. Mo ro yin lo abduct yan. Ẹni pẹ̀lú yá mi bẹ̀, ẹ wọ́n sá. Ṣé ẹni mi àti òfin pa mi? Èmi kọ́ ni mo pa mi, èmi kọ́. Gbọ́ kó sì mi lọ.
Ẹ mo sá padà létà. Stands for three for 3 days. Láti provide consignment wa. Elf. Wà á kú. Ẹ̀jẹ̀ máa ń wùn mí all the time ni. Àwọn tó kọ́ ẹ̀ máa gbé. Ó yá bàbá. Cheating here now. Another thing. Me o fe for couple. Me o the fake link in ku dodo mi at all. Madam? Hello? Madam? Ibo ni kitini yen? Ibo lo tiniri. No tell me. Why are you just being nonchalant about this? Pada o agboro e ko si nkan to ma se mo ma fe in fact o ma wa sun bi lale whatever ta ba se o ma pare ma tu se video ma send e si e. You are a criminal and you're not fine. I do not think pe o ye ka ma rojo pupo mi nipa intervention. Just think me, please, please think me. Oh my God, Aisha, hello Shaya, Shaya. Billy. Yes, Billy! Come on! Mama, is that you? I do your worst. Oju ekun pon Masuru ma ba won sote lola o ma ba won sota nigba kugba ti won ba ko lati jawo ninu iwa baje won ni gba fun won lai ki se mi mo suru ninu ilu yi to ba lawo ile apa to ti afoju re won ni imoran ikani to si ngba ka lo ka ma de ni to kan le mo ro ko ni de ni won wa pepe mo ni ko ye pepe ah omo mi ti de emi won o gbe mbo duro lori e gbogbo nton so parapata ko si ti mi o gbonbe o iro ni o titiri ni mo ti ri o ibi ti mo wo ti mi ti kun gbogbo nton so ko si ti mi o gbonbe won so pe mi mo suru emi ta bo ti ye won so pe mi o ni de ah won so be lo to o olori buruku kan duro sori oke o fi kini senu o pon laha ko ri mi mo ra lede ah o pe ni meje mejo iro gbogbo nta wa ti ko seyin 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 bi odun bi merin o bere si ni pe lori omo lomo ni boko ni de o ya o ti de won ni ni lo ti mo lo mi ni pada aye won ni da gbogbo e ni mo ri o be ni mo je ri e mo bo lorere mo bo lori oke mo wa je ki won mo wi pe mi to ni mi o ni de baba won ti de mo ti lo re ah emi bo re o ya ani pe won ma bo won o ni de ba o egbe iwo lo re baba iwo bo re ani pe o ma bo lo ni de ba o emi lo re do lori e mo bo re ani pe ki ma bo egbe ti be iwo lo re iwo bo re ani pe o ma bo lo ni de ba o gbo emi lo re emi bo re ani pe o ma bo lo ni de ba o ani pe kerejedigbi kerejedugba gbegbegbegbe gbagbagbagbon dugbege garagogo gerege dugbege garagogo gegege digbege garagbagbagbon gerege digbege gegegogo tingegeri gbege gegegogo ngbegere digbege gegegogo dugbege digere gegegogo gerege dugbege garagogo gerege dugbege garagogo digbege dugbege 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 gegegogo gerege dugbege garagogo
Mo so fun yin pe eni ha eni pin yin kin bani ban la si meji gbe okun pupa ibaje oni je bayi let me ewo e ma bu e ma bu laba laba ti o pa na o fi ku sere laba laba Yo pana o fi ku sere ajurawa eyo ajurawa la ajurawa tijo kajiko bawo le se ma rin ni lo se le kaya mi soke Any pen bo wale e de wa mi mo bo wale mi de wa o se n soro bayi se be wa loru eni te gbe bag kan fun mi pe en bo pa awon boys kan disturb adugbo pe en bo nsinsin mi o gba mi o wale mi o gbe bag wa now what are you saying this woman edro e so wi pe en bo I pe awon boys kan di disturb adugbo pe en bo e de gbe bag ohun fun mi de so pe en bo mo de ri o ga lawon o wale Madam Ejema Binu, I saw you on Gawali Lana. Hey! I wanted to be back for you. Oh, I'm very sure. Me, Wale. Okay, bag or another. Okay. Where's the bag? I didn't give you any bag. I mean, are you serious? Show serious, ni show meaning at once, why? You bag, oh, this bag. Emi. Bag, Alajo. Kile tun lo e ma fi ronu se ra yin le se ironu pipo ju o ma sokan laarin Maria so fun mi kini o toro kini o toro mo ro to wa le se ti 25 years of meritorious service ni fe wo abi Sigma to my power, Timothy built all this while. Yeah. In me, I know how we say you want to do. Ah! Me, they will cost, but believe you. Even if I go, I lie, me more far. Momo, quit me more far. Ah. Iwo ko lo ko se Iwo ko Mi se wo Mo mo bi to gun ti jami Mo mo bi to ro ti wa Mo suru akeke ni O fi akeke yen o fi han mi O fa ye han mi Mo suru akeke
Mansuru, akeke. Ah! Oga. Onti mo ni ki n fi toyin leti na nu.